ní àdúgbò Fedegbo ní ìlú OGBOMOSO ní Ọ̀yọ́ State. A fẹ́ fi hàn wá bí wọ́n ti ń ṣe iṣẹ́ òfì hunhun tí ó jẹ́ ọ̀kan nínú aṣọ ìbílẹ̀ eléyìí tí Yorùbá gbàgbọ́ tí a sì máa ń lò. Bóyá àwa tí a ń wò mí kò sí, a ó ti ṣe alábàápàdé òfì yìí, bóyá tí a ń lò ní àkókò ìyàwó tàbí ní àkókò òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bí wọ́n ṣe ń hun àwọn òfì tí a máa ń lò yẹn, ibẹ̀ ni mo wà ń sìn. Ẹ̀yìn bàbá wa àti màmá wa tí Olúwa ń lò láti ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ tí wọ́n yàn láàyò ní eléyìí, ó dẹ̀ jẹ́ iṣẹ́ tí ó ṣe pàtàkì fún wa láti fojú sí. Ó kàn ṣe láàánú wípé àwọn ọ̀dọ́ wa wọn ò ráàyè fún iṣẹ́ báyìí. Ó dẹ̀ ṣe láàánú dípò kí wọ́n wáyè láti kọ́ iṣẹ́ báyìí tí ó ràn wọ́n lọ́wọ́ fún ọjọ́ iwájú bí à ń gun ọ̀kadà àti àwọn iṣẹ́ míì káàkiri bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ wa ń ṣe. A sọ pé ṣé ọ̀kadà náà ò dára o, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ jẹ́ aláròjinlẹ̀ kó wo iṣẹ́ wo ni mo fẹ́ máa ṣe tí ó lè sọ mi tí màá lè máa rí owó bẹ̀ dọ́jú alẹ́. Ọ̀kan náà iṣẹ́ tí mo rò pé ó dára tí àwọn ọ̀dọ́ wa lè kọ́ tán lè fojú sí oníṣẹ́ bí a ṣe ń hun òfì tó jẹ́ aṣọ ìbílẹ̀. Iṣẹ́ yẹn ò dẹ̀ lè kóta rárá torí pé iṣẹ́ ojoojúmọ́ ni. Nígbà tí Ọlọ́run bá dẹ̀ ti wá gbà fún èèyàn yóò máa rí tiẹ̀. So iṣẹ́ aládàáni sì ni. Kì í ṣe pé mò ń lọ sí school, mò ń lọ sí ọ́fíìsì, mò ń máàkì attendance, máàkì register. Ìgbà tó bá wù ẹ́ ni wàá dé ibi iṣẹ́ rẹ̀. Máa fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa díẹ̀ lẹ́nu wò. Wọ́n ṣàlàyé fún wa àwọn ìdojúkọ wọn àti àwọn ìpèníjà díẹ̀díẹ̀ tí wọ́n bá pàdé nínú iṣẹ́ òfì yìí. A kí wa dáàdi ẹ kú iṣẹ́ o, a kú ìyànjú o, mo kí wa mọ́mí ẹ kú iṣẹ́ o, a máa rí ṣe lágbára Ọlọ́run. Iṣẹ́ wo lẹ kí ló kọ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Ẹ ṣe dáàdi iṣẹ́ òfì híhun. Òfì hunhun tí ó jẹ́ ọ̀kan nínú aṣọ ìbílẹ̀ aṣọ Yorùbá tí a fi ń ṣe ìnáwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A fẹ́ béèrè wípé ó ti tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí sà? Ẹ ṣe dáàdi nígbà tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti kékeré láti bẹ̀rẹ̀. Láti kékeré. We want to eat. Wọ́n fi wá sínú rẹ̀ ni. Àwọn bàbá wa iṣẹ́ àjẹbí wọn ni. Ọmọ ilé yìí gẹ́gẹ́ bí ilé Fedegbo. Iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ kan tí gbogbo ilé yìí tán bí wá síbẹ̀. Gbogbo ilé Fedegbo. Ilé Fedegbo ó lójú ṣàṣà ní ọmọ Fedegbo tí ò mọ. Ó lè jóbìnrin ó dẹ̀ lè jọkùnrin. Ó lójú ọmọ Fedegbo tí ò mọ. Ó ṣe sí rí mọ̀mọ́ náà táwọn náà ń ṣe bí náà. Ó lójú ọmọ tí ò mọ aṣọ òkè ehun. Ó lè má yẹn láàyò láti máa fi ṣiṣẹ́ òòjọ́ o. Láti má máa ṣe rẹ̀ owó ṣọ̀wọ́n díẹ̀. That is very good, that's very good. Ó lágbára o. So tẹ́lẹ̀ náà bá jẹ́ ọmọ ilé Fedegbo, a jẹ́ pé màá ti mọ bí wọ́n ṣe hun. Ó máa jẹ́ èyàn máa nímọ̀ nípa ẹ̀. That is very good, that is very good. Ẹ kú iṣẹ́ o, a máa rí ṣe lágbára Ọlọ́run. Mo fẹ́ béèrè wípé àwọn ìpèníjà wo bóyá kan tàbí méjì lẹ́ ń dojúkọ nínú iṣẹ́ yìí látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe dáàdi kò lè ṣe ṣaláì mọ́ sí àwọn ìpèníjà. Bẹ́ẹ̀ni. So irú season tá a wà yìí nìsín, so when there is rain we are not able to work again. Okay, when there is rain. When there is rain. You won't be able to work again. We won't be able to work again. So that is one challenge that we are facing in this. All right. But still orí ọ̀fẹ́ pé a bá ní shade tó bá lè yọ nǹkan kan. So as long run, Kábíyèsí son of OGBOMOSO. Okay. They have been visitors. They are going to work visit to us about 2-3 months ago. We were promised that we are going to habilitate where we work there. Ẹ̀mí ìpín Kábíyèsí wá síbí yìí. Kábíyèsí wá síbi tán wá inspect wa, so we are attend síbi tí gbogbo OGBOMOSO gan mọ̀ pé nǹkan yìí o. Kúrò ní kékeré. So Kábíyèsí wá síbi, wọ́n dẹ̀ promise wa pé gbogbo ilé iṣẹ́ wa yìí o, àwọn máa bá wa ṣe àtúnṣe rẹ̀. That's very good. Olúwo dẹ̀ gbà fún wọn lágbára Ọlọ́run. A gbàdúrà fún Kábíyèsí wa ní OGBOMOSO, Olúwa yóò lọ rẹ̀ mí wọn. Àwọn ìlérí tí wọ́n ṣe láti mú kí ìlú tura fún àwọn èèyàn náà ni Ọlọ́run dẹ̀ gbà fún wọn bẹ́ẹ̀. Mo kí pé ẹ kú iṣẹ́ o. Mo fẹ́ béèrè pé ṣé owó wà lórí iṣẹ́ yìí? Ṣé owó wà ń bẹ̀ díẹ̀díẹ̀? Ṣé ó ń yọ díẹ̀díẹ̀? Thank you, Daddy. It's a good question. Owó wà ń bẹ̀ sà. All right, sir. Àwọn táwọn tẹ̀ ń wò yìí náà, ibẹ̀ làwọn òbí wa ti tọ́ wa ní school. So graduate ní gbogbo àwọn táwọn ṣiṣẹ́. Tí o bá dẹ̀ sọ owó ń bẹ̀ sí owó náà ti fẹ́ rówó láti mọ fún yín láti mú kí wọ́n lọ sí school.
and we are born to it. Ọlọ́run dẹ̀ gbogbo nǹkan tẹ́yẹ̀ náà máa fi ń promise láyé pé tọ́ Ọlọ́run ṣe lóore fóun. So gbogbo àtàwọn wò yìí, so Ọlọ́run ti fi ó ti bless wa. We have a children, we are married in this world, we are having a house, that be our known house. So nǹkan tó rí ọ̀tọ̀rọ̀ ìfẹ́ máa ṣe fún ẹ̀ tẹ́yẹ̀ máa ní Ọlọ́run ti ṣe fún wa. Àwọn ẹ̀rẹ́ ń tọ́ máa ń school. So ọmọ yẹn kò sílẹ̀ báyìí ni, so he's also a graduate. Owó iṣẹ́ iná la fi. Owó òfin náà lọ. Owó òfin náà la fi sọ́mọ dájì. Àdúpẹ́ lágbára Ọlọ́run ọmọ yẹn wò láti yọrí o ọ̀nà wọn máa dára sí o lágbára Ọlọ́run Olúwa yóò gbé débi gíga kí n tó fi sílẹ̀ má bínú pé àgbà àkókò yín mo fẹ́ béèrè wípé bí ẹ ti wọn àwọn òfì yìí bólẹ́ máa ń kó àwọn òfì yìí lọ ńgbà tẹ́ bá hun tán ṣe mọ̀ téèyàn bá ń ṣe nǹkan a gbọ́dọ̀ ní there should be a way we are marketing our product. So how are you marketing your products? Thank you, sir. Ó sí méjì, sir. All right. So ọ̀nà kan bẹ tí a máa ń ṣe àwọn nǹkan tó yẹ pé bàbá ti parí ẹ̀ báyìí ẹ̀wọ́ rẹ̀ ta display sókè yẹn. Okay. Tá a bá parí ẹ̀ báyìí àwọn nǹkan bẹ tó máa wá rà so lọ́jà a máa ń kó lọ sọ́jà ń gbà mí ṣùgbọ́n àwa ń bì a kì í sábà ṣe tá a máa ń kó lọ sọ́jà because occasionally tí a bá ní ṣíṣe bóyá a fẹ́ ṣe ìyàwó a fẹ́ ṣe ìnáwó olókùú àgbà nǹkan a fẹ́ ṣe sílé nǹkan a fẹ́ ṣe anything ìnáwó tó jọmọ́ kínní wọ́n á wá bẹ̀ wá ní àdé that time kan pé tọ̀ títí time báyìí o ẹ máa rí aṣọ yín gbà tí ó dẹ̀ ní sí disappointment pẹ̀lú rẹ̀ that is it, sir. That's very good. Yes, sir. Àwọn kan máa ń ṣe tá a máa ń kó lọ sọ́jà but lọ́dọ̀ wa ń bì àwọn òtún sábà ṣe tá a máa ń kó lọ sọ́jà ó yàtọ̀ síra wọn so ihun rẹ̀ ó yàtọ̀ síra wọn iṣẹ́ rẹ̀ ó yàtọ̀ síra wọn so táwọn ṣe ń bì ó quality dáadáa tó kọ́ fi mọ̀ pé ilé Fedegbo lè bá àtàdánù nínú òfin wọn gbogbo ẹ̀yẹ ọmọ Fedegbo tẹ̀ ń wò wá àgbà ládùúrà ẹ máa tẹ̀síwájú o ẹ máa ga sí o inú mi dùn gbà mo ti máa ń gbọ́ lé Fedegbo àmọ́ mi ò mọ̀ pé wọ́n ní iṣẹ́ kan tí wọ́n yàn ní ààyò bírò eléyìí and this is very good lágbára Ọlọ́run ilé Fedegbo yóò máa gbèrú sí i ẹ yóò máa tẹ̀síwájú kí ni ìmọ̀ràn yín sà fún àwọn ọ̀dọ́ a rí àwọn ọ̀dọ́ káàkiri we have many of our youth who are full of complaining telling you that there's no job and so I want to ask you, sir, you have any advice for some of our youth who are full of complaining all the time? Thank you, Daddy. My advice to them is that so gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe tó bá ti ń fún yàn ló ń jẹ òòjọ́ tí à ń dẹ̀ lé jẹ́ ọmọlúwàbí bẹ́ẹ̀ mo gbọ́ gbogbo alọ́yẹ ká gbárùkù tí tó fún pé à ń ṣe ọmọ rádíkà káàkiri à ń wà tọ́ọ̀gì káàkiri bàbá ò ẹ̀mọ́lẹ̀ kó kọjá nǹkan kan all that is not kò ní future but gbogbo iṣẹ́ ọwọ́ báyìí tí wọ́n bá lè gbà láàyè inú ayé wọn pé káwọn náà wọ oore ọ̀fẹ́ àbí ìgbà díẹ̀ náà ní láti kọ́ so ètò èèyàn ń mọ nǹkan tán ìwọ̀nba tó ń bá mọ̀ ń bẹ̀ so àtúnwá lẹ́ wọn pé tọ̀ this is how you do this so tán bá lè farabalẹ̀ tán bá kọ́ ọ̀sán for main time so ó máa jẹ́ oore ọ̀fẹ́ fáwọn náà láti jẹ́ kí àwọn náà dìde ẹ ṣe sá ìyẹn gan ni mo fẹ́ béèrè àwọn mi máa ń rò pé láti kọ́ṣẹ́ yìí bóyá ọdún 8 ọdún 9 ọdún 10 ká tó kọ́ téèyàn tá a bá rí ẹni tó fi ìfẹ́ hàn láti kọ́ iṣẹ́ yìí sá ìyẹn láti wá sọ́dọ̀ yín tí ó dẹ̀ pinnu láti serious tó jẹ́ ọmọ tó ṣe tán láti kọ́ṣẹ́ yìí ó máa ń gbà tó ọdún mélòó láti ní ìmọ̀ tó yẹ kó ní nípa iṣẹ́ yìí. ẹ̀sùn dájú sẹ́ni bí ìgbàlódé yìí we are having computer age so ìgbà tá à ń lò lọ ní ìsìn gbogbo àwọn wa ní ìsìn ọ̀pọ̀ òye tí wọ́n ju ti àwa tí a tẹ́lẹ̀ a máa ń lo bí ọdún mẹ́ta ṣùgbọ́n ní ìsìn ó kéré jù tẹ́ni tó bá ti tètè bring up tó bá tètè brought up so within 6 months. So 6 months? 6 months. Less than a year. So òun ti wà láti máa lè ṣe láti máa lè ṣe kí ni. So kì í ṣe nǹkan tó pẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Tó pẹ́ lọ títí pé bá kankan so òun náà láti wà lónìí láti máa ṣe iṣẹ́ yìí fúnra rẹ̀. So kò ṣe nǹkan tó pẹ́ lọ títí. Inú mi dùn láti gbọ́ yẹn sá ìpèníjà nílé jẹ́ fún àwa tí a jẹ́ ọ̀dọ́ nítorí iṣẹ́ tí wàá kọ́ kì í ṣe ọdún kan kì í ṣe ọdún méjì kì í ṣe ọdún mẹ́ta wọ́n ní láyé ìgbà kan ló máa ń pẹ́ tó báyìí ní ìsìn tí ọpọlọ àwọn ọ̀dọ́ wa ti sọjí ìsìn láàrin oṣù 6 oṣù 7 ètò ìfẹ́ mọ̀ yẹn wàá ti mọ̀ wàá dẹ̀ jẹ́ oníṣẹ́ ara ẹ̀ ò ní máa ṣiṣẹ́ fún ìjọba wàá máa ṣiṣẹ́ fún ara ẹ̀ ìgbà tó bá wù ẹ́ ni wàá jí wá sí ṣọ́ọ̀bù ẹ̀ ni wàá ṣiṣẹ́ ṣọ́ọ̀bù àti bẹ́ẹ̀. So I want to appeal to all our youth who are watching us, please make sure you make up your mind to come and learn, this Ofi, how we are sewing Ofi here. It will definitely help you and take you to the higher ground. I beg you, please.
orí ọ̀fẹ́ láti kọ́ iṣẹ́ kan Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa o ayé wa yóò máa dára o ẹ wo bí wọ́n ti ṣiṣẹ́ yẹn ó gbé mi gan ṣe ń wo gan ó dùn mọ́ mi gan ó nítumọ̀ gbáà lágbára Ọlọ́run aláṣeyọrí o ìmọ̀ bóyá àwọn èèyàn lè fẹ́ gbéṣẹ́ fún yín wọ́n lè máa wo fọ́nrán yìí kí wọ́n dẹ̀ pinnu láti bẹ̀yìn ní iṣẹ́ mo fẹ́ kẹ́ dárúkọ nọ́mbà yín lẹ́ẹ̀kan sí àti kí wọ́n lè wá yín sí so that wọ́n á lè pe nọ́mbà yín láti gbéṣẹ́ fún yín. Thank you, Daddy. So orúkọ mi ni Adégbóyèga Bashiru. Adégbóyèga Bashiru. All right, sir. Ajọ́ ọmọ bíbí ilé Fẹ̀dẹ̀gbó bí a ti sọ síwájú. Right. So my number is 070 36 22 71 59. 59. Okay. So my brother's two numbers is 080 32 29 59 80. That is very good. Ẹ ṣé o lágbára Ọlọ́run ẹ máa rí ṣe o ẹ máa tẹ̀síwájú o ọ̀nà ó máa là fún yín o ẹ má bínú pé a gba àkókò yín o. Thank you. So àwa tí a ń wo fọ́nrán yà fẹ́ bẹ̀ wá pé kí a subscribe sí channel yìí ká dẹ̀ béèrè àwọn ìbéèrè tó bá rú wa lójú tí a fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa yìí ẹ jẹ́ ká béèrè nínú comment section nínú fídíò yìí a ó lè bá wọn sọ̀rọ̀ wọn ó dẹ̀ lè dá àwọn ìbéèrè wa ní kánmọ́ lórúkọ Jésù lágbára Ọlọ́run á máa tẹ̀síwájú o ẹ kú iṣẹ́ o. Thank you, sir. Bye for now.